Ìgbà tó tó gbá ní ṣe bálẹ̀ gbọ́n mi. Ọkọ̀ tó tó kọ̀ọ̀kan ní ṣe bálẹ̀ odò. Ajefeda is here with another new series, LAFIN OBA WA, a series full of comedies. Daddy ta ló ní di òfò? Savage. Adéoyè, ṣìnà ló máa pa ẹ́. Ajangbadu. Olórí. Ẹ kẹ́yìn wọlé kẹsàn-án mi tè. Drama. Ẹ sọ̀rọ̀ ilé ẹ̀kan sí. Ajẹ́. Jíjẹ mímú ti wà lágbàlá. Kẹ́ ẹ mọ̀ dẹ, kẹ́ ẹ mọ̀ mu, kẹ́ ẹ máa yọ̀tọ̀ mi ní. Zazu. Ajefeda, igbákejì general mafia, is gẹ́gẹ́, is gájú. Kábíyèsí. Ẹ̀yin olóyè, Ọlọ́run ló máa bá ti ìyá yín jẹ́. Olórí ọ̀dọ́, ọmọ ìyá Kàbírù, Ọlọ́run àbá ti ìyá rẹ̀ jẹ́. Àwọn àjẹ́ Federal, àwọn àjẹ́ tó mi gbó gìjìgìjì.